Èkó mo fẹ́ ṣe wéréwéré dénú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Kútèrè o. Ẹ ńlá ọmọ Kútèrè o ṣàtèrè. Ọmọ òòṣà ni ó ṣe, òòṣà ni ó ṣe, òòṣà ni ó ṣe. Mo ní ọmọ ọmọ ṣe Kútèrè òòṣà àgbòbí. Òwò dídí orí ni Kútèrè gbálẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Èkó máa fi jù wọjà. Àfijù wọjà wọ́n máa fijù wọjà wọn gbẹdẹkẹ ọbùn wọjà wọn pa síọsíọ Èkó àkété ìlú ọgbọ́n o àròmísà lẹ́gbẹ́ Èkó tí àgèrè tí sáyé jẹlẹsẹ méjì lọ àwọn ọlọmọ arọ ṣàṣà o ọmọ arọ ṣàṣà mọmọ ìjà Èkó àkété ìlú alàgbàlúgbò mi tó ń kó kẹwọn bàbá tó bí yín lọ́mọ àkànkẹ́ ẹ̀jẹ̀ ń tẹ̀lé mi jẹ́ o ọmọ arọ jọjọ yọ ọmọ pèdèpèdè ara.